Suratul A'la. Bismillahir Rahmanir Rahim. Ní orúkọ Allah, ọba àjọkẹ́ ayé, àṣàkẹ́ ọ̀run. Sabbihisma rabbikal a'la. Ṣàfọ̀mọ́ orúkọ Olúwa rẹ, ẹni gíga jùlọ. Alladhi khalaqa fasawwa. Ẹni tí ó dá àwọn ẹ̀dá, tí ó sì ṣe ní dọ́gbadọ́gba. Walladhi qaddara fahada. Ẹni tí ó yan kádàrá, tí ó sì tọ́ ọ sọ́nà. Walladhi akhrajal mar'a. Ẹni tó mú koríko tútù hù jáde. Faja'alahu ghutha'an ahwa. Tí ó mú di gbígbẹ tó sì dúdú. Sanuqri'uka fala tansa. A ó máa mú ọ ké Al-Qur'an, ìwọ kò sì ní gbàgbé. Illa ma sha'a Allah. Innahu ya'lamul jahra wa ma yakhfa. Àyàfi èyí tí Allah bá fẹ́, dájúdájú ó mọ gbangba àti ohun tí ó pamọ́. Wa nuyassiruka lil yusra. A ó sì ṣe iṣẹ́ rere ní ìrọ̀rùn fún ọ. Fadhakkir in nafa'ati dhikra. Nítorí náà, ṣe ìrántí tí ìrántí bá ṣe àǹfààní. Sayadhakkaru man yakhsha. Ẹni tí ó bá páyà Allah yóò rántí. Wa yatajannabuha al-ashqa. Ẹni tó bá ṣorí ibú yóò jìnnà sí i. Alladhi yasla an-nara al-kubra. Òun sì ni ẹni tí ó máa jóná nínú iná tó tóbi. Thumma la yamutu fiha wa la yahya. Lẹ́yìn náà, kò ní kú níbẹ̀, kò sì ní wà láàyè. Qad aflaha man tazakka. Dájúdájú, ẹni tó ṣàfọ̀mọ́ ti jèrè. Wa dhakara isma rabbihi fasalla. Tó sì rántí orúkọ Olúwa rẹ̀, tó sì kírun. Bal tu'thiruna al-hayata ad-dunya. Rárá, ń ṣe lẹ̀ ń gbé àjùlọ fún ìṣẹ̀mí ayé. Wal-akhiratu khayrun wa abqa. Ọ̀run sì lóore jùlọ, ó sì máa wà títí láéláé. Inna hadha lafi as-suhufi al-ula. Dájúdájú, èyí wà nínú àwọn àkọsílẹ̀ àkọ́kọ́. Suhufi Ibrahima wa Musa. Àwọn àkọsílẹ̀ Annabi Ibrahim àti Annabi Musa.